والصلاة والسلام على أشرف المرسلين سيدنا ونبينا ومولانا ومطهرنا محمد وعلى آله وصحبه وسلم. يا عباد الله السلام عليكم ورحمة الله وبركاته. أكي الله أبا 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 تكوي ولو مو بو بو لو شو بو بو between last week تافيرا ولا ياتيني الله أبا تي دارا تكو الله أبا تي وافي وادارا تي وانوا أواكي كلو بلو سبحان الله وبحمده سبحان الله العظيم. Ashi okoroko asalatu fun Nabi Muhammad anabi ni aisalahu rahmatan lil alamin ti o ba si ola Nabi Muhammad sallallahu alaihi wasallam okuku ni odun gbugbu aye ni gbugbu aye ko ba wa papa julo anabi lo so gbugbu aye domo ya lo wa fi gbolo la ilaha illallah subhanahu ati gbolo Muhammad rasulullah sallallahu alaihi wasallam olon ba be ni o ninu olai asalatu ta wa no se fa Nabi bo se kere mo olon ba ko se ba da po mo ti awon awliya ko lo ba bu ba Nabi di gboro Madina ti bi ti Nabi susi adapada salatu no ni ti ore ati istijaba ati aforiji olodun te ko kan wa wa olo ma sha fi kiye ni ko olo ma sha fi kari wa wala la ilaha illallah wala muhammad abdullah aki gbogbo won afa aye lati bi to ti bere debi to dele ni eyan mo ya wa te ngo wa all over the world we say assalamu alaikum wa rahmatullahi wa barakatuh bi ase man se lori platform yi every week we beg scholars ustaz and clerics across the world lati wa ba wa so oro no idi e ni la fi lo mu won afa wa al ustaz ashek Muhammad Taiwo Sadiq Abdul Kabir kon abaso nto de mabaso le ni ni e ba pe ikan lara ruko Olorun ni Al Adil oba ondede ki wa lo fata wa muslimi ta ki se dede sira wa papa julo to ba je pe ababara wa do upo abi abase business papo. But before we get to that e je ka ho gbo reading from the Quran lato do afawa Muhammad Said bismillah sheikh. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها النبي اتق الله ولا تطع الكافرين والمنافقين إن الله كان عليما حكيما واتبع ما يوحى إليك من ربك إن الله كان بما تعملون خبيرا وتوكل على الله وكفى بالله وكيلا ما جعل الله لرجل من قلبين في جوفه وما جعل أزواجكم اللائي وما جعل أزواجكم اللائي تظاهرون منهن أمهاتكم وما جعل أدعياءكم أبناءكم ذلكم قولكم بأفواهكم والله يقول الحق وهو يهدي السبيل ادعوهم لآبائهم هو أقسط عند الله فإن لم تعلموا آباءهم فإخوانكم في الدين ومواليكم وليس عليكم جناح فيما أخطأتم به ولكن ما تعمدت قلوبكم وكان الله غفورا رحيما النبي أولى بالمؤمنين من أنفسهم أزواجهم أمهاتهم وأولو الأرحام بعضهم أولى ببعض في كتاب الله من المؤمنين والمهاجرين إلا أن تفعلوا إلى كان ذلك في الكتاب مسطورا
وَإِذْ أَخَذْنَا مِنَ النَّبِيِّينَ مِيثَاقَهُمْ وَمِنْكَ وَمِنْ نُوحٍ وإبراهيم وموسى وعيسى بن مريم وأخذنا منهم ميثاقا غليظا ليس على الصادقين عن صدقهم وأعد للكافرين عذابا أليما يا أيها الذين آمنوا اذكروا نعمة الله عليكم إذ جاءتكم جنود فأرسلنا عليهم ريحا وجنودا لم تطروها وكان الله بما تعملون بصيرا إذ جاءوكم من فوقكم ومن أسفل منكم وإذ زاغت الأبصار وبلغت القلوب الحناجر وتظنن بالله الظنون هنالك ابتلي المؤمنون وزلزلوا زلزالا شديدا وإذ يقول المنافقون والذين في قلوبهم ما وعدنا الله ورسوله إلا غرورا وإذ قالت طائفة منهم يا أهل يثرب لا مقام لكم فارجعوا ويستأذن فريق منهم النبي يقولون إن بيوتنا عورة وما هي بعورة إن يريدون إلا فرارا ولو دخلت عليهم من أقطارها ثم سئلوا الفتنة لأصلحوها وما تلبثوا بها إلا يسيرا ولقد كانوا عاهدوا الله من قبل لا يولون الأدبار وكان عهد الله مسؤولا قل لن ينفعكم الفرار إن فررتم من الموت أو القتل وإذا لا تمتعون إلا قليلا قل من ذا الذي يعصمكم من الله إن أراد بكم سوءا أراد بكم ولا يجدون لهم من دون الله وليا ولا نصيرا قد يعلم الله المعوقين منكم والقائلين لإخوانهم ولم إلينا ولا يأتون لباس إلا قليلا أشحة عليكم فإذا جاء الخوف رأيتهم ينظرون إليك تدور أعينهم كالذي يغشى عليه من الموت فإذا ذاب الخوف سلقوكم بألسنة حداد أشحة على الخير أولئك لم يؤمنوا فأحبط الله أعمالهم وكان ذلك على الله يسيرا
يحسبون الأحزاب لم يذهبوا وإن يأتي الأحزاب يودوا لو أنهم بادون في الأعراب يسألون عن أنبائكم ولو كانوا فيكم ما قاتلوا إلا قليلا لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا ولما رأى المؤمنون الأحزاب قالوا هذا ما وعدنا الله ورسوله وصدق الله ورسوله وما زادهم إلا إيمانا وتسليما من المؤمنين رجال صدقوا ما عهد الله عليه ومنهم من قد نهبه ومنهم من ينتظر وما بدلوا تبديلا ليجزي الله الصادقين بصدقهم ويعذب المنافقين إن شاء أو يتوب عليهم إن الله كان غفورا رحيما ورد الله الذين كفروا بغيظهم لم ينالوا خيرا وكفى الله المؤمنين القتال وكان الله قويا عزيزا وأنزل الذين ظهروهم من أهل الكتاب من صياصيهم وقذف في قلوبهم الرعب فريقا تقتلون وتأسرون فريقا وأورثكم أرضهم وديارهم وأموالهم وأرضا لم تطئوها وكان الله على كل شيء قديرا يا أيها النبي قل لأزواجك إن كنتن تردن الحياة الدنيا إن كنتن تريدن الحياة الدنيا وزينتها فتعالين أمتعكن وأسرحكن سراحا جميلا وإن كنتن تريدن الله ورسوله والدار الآخرة فإن الله أعد للمحصنات منكن أجرا عظيما وإن كنتن تردن الله ورسوله والدار الآخرة فإن الله أعد للمحصنات منكن أجرا عظيما يا نساء النبي يا نساء النبي من يأت منكن بفاحشة مبينة يضاعف لها العذاب ضعفين وكان ذلك على الله يسيرا ومن يقنت منكن لله ورسوله وتعمل صالحا نؤتها أجرها مرتين وأعتدنا لها رزقا كريما يا نساء النبي لستن كأحد من النساء إن اتقيتن فلا تخدعن بالقول فيطمع الذي في قلبه مرض
وقلنا قولا معروفا وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى وأقمنا الصلاة وآتينا الزكاة وأطعنا الله ورسوله إنما يريد الله ليذهب عنكم الرجس أهل البيت ويطهركم تطهيرا واذكرن ما يتلي في بيوتكن من آيات الله والحكمة إن الله كان لطيفا خبيرا إن المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات والقانتين والقانتات والقانتين والقانتات والصادقين والصادقات والصابرين والصابرات والخاشعين والخاشعات والمتصدقين والمتصدقات والصائمين والصائمات والحافظين فروجهم والحافظات والذاكرين الله كثيرا والذاكرات أعد الله لهم مغفرة وأجرا عظيما وما كان وما كان لمؤمن ولا مؤمنة إذا قضى الله ورسوله أمرهم أن يكون لهم الخيرة من أمرهم ومن يعص الله ورسوله فقد ضل ضلالا مبينا وإذ تقول للذي أنعم الله عليه وأنعمت عليه أمسك عليك زوجك واتق الله وتخفي في نفسك ما الله مبديه وتخشى الناس والله أحق أن تخشاه فلما قضى زيد منها وطرا زوجناك لكي لا يكون على المؤمنين حرج لكي لا يكون على المؤمنين حرج في أزواج أدعيائهم إذا قضوا منهن وطرا وكان أمر الله مفعولا ما كان على النبي من حرج فيما فرض الله له سنة الله في الذين خلوا من قبل وكان أمر الله قدرا مقدورا الذين يبلغون رسالات الله ويخشونه ولا يخشون أحدا إلا الله وكفى بالله حسيبا ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبي وكان الله بكل شيء عليما يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا
هو الذي يصلي عليكم وملائكته ليخرجكم من الظلمات إلى النور وكان بالمؤمنين رحيما تحيتهم يوم يلقونه سلام وأعد لهم أجرا كريما يا أيها النبي إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا وبشر المؤمنين بأن لهم من الله فضلا كبيرا ولا تطع الكافرين والمنافقين ودع أذاهم وتوكل على الله وكفى بالله وكيلا يا أيها الذين آمنوا إذا نكحتم المؤمنات ثم طلقتموهن من قبل أن تمسوهن فما لكم علينا من عشة تعتدونها فمتعوهن وسرحوهن سرحا جميلا يا أيها النبي إنا أحللنا لك أزواجك اللاتي آتيت أجورهن وما ملكت يمينك مما أفاء الله عليك وبنات أمك وبنات عماتك وبنات خالك وبنات خالاتك اللاتي هاجرن معك وامرأة مؤمنة إن وهبت نفسها للنبي إن أراد النبي أن يستنكحها خالصة لك قد علمنا ما فرجنا عليهم في أزواجهم وما ملكت أيمانهم لكي لا يكون عليك حرج وكان الله غفورا رحيما Allahu Akbar. Jazakallahu khairan, Sheikh. I do go for the beautiful recitation from the Holy Quran. And you like Barawa Latiku, Akwe Afawa, Muhammad Sodiq, Tai Al Mabubullah, Ki Otti Bawa Soro Long, Ni Uri Pe, Olong Bauque, Ni Al Adil, Shuba Wayo. Aki Saba, she did it about your business, Pelua, Adi Piranimusu, Kid Olo Soluro. كيني القرآن سو كيني أديس النبي محمد صلى الله عليه وسلم سو فليتفضل بشكورا بسم الله أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين امين اللهم صل على محمد وعلى ال محمد وسلم امين ادوبه فون اولون الحمد لله ادوبه فون اولون الحمد لله ادي اوكو ولادي الحمد لله رب العالمين اولون اوبا تي ادوبه فون Òun náà ni ọba tó jẹ́ pé òun ló ṣe wa kù lórí ilẹ̀. Òun náà lọba tó dá wa sí pẹ̀lú àlàáfíà
Ọlọ́run dá oríṣiríṣi àwọn ẹ̀dá bó ṣe hù ṣùgbọ́n ibi tó dà wá sílé ní ẹnu wa gbọ́ pé a tún dúpẹ́. Ọlọ́run ọba náà la wá ń kí gbólóhùn tá a máa fi kí Ọlọ́run ọba torí pé kí ni òun náà ni ọba tó ga ju gbogbo nǹkan lọ síwájú ká tó kí gbogbo nǹkan ọba náà ní kíkí tọ́ sí. Òun náà la máa kí Ọlọ́run ọba pé ayé tọ́yìn ìbára asímá ya máa níhu wà lọ́ọ̀bù. Wà mẹ́lẹ̀ ìmúṣà mẹ́rin záàlì kálí ìsímọ̀ ilẹ̀ hù. Àyà tó yí balẹ̀ àsìmọ̀ àyà máa ní wà lọ́ọ̀hù. Àyà tó yí balẹ̀ àsìmọ̀ ìyá máa ní wà lọ́ọ̀hù. Àyà tó yí balẹ̀ àsìmọ̀ ò tó yá àsìkò. Ọlọ́run ọba ọba tá a kí ọba àwọn náà lọ́ba tá a kí àyà tó yí balẹ̀ àsìmọ̀ ìyá máa ní wà lọ́ọ̀hù. Ọba tó jẹ́ pé tọ́yìn ìbálẹ̀ àsìmọ̀ ẹ lọ́lọ́run ọba yìí àwọn orúkọ tó dùn lọ́lọ́run ọba ló kó lòun nìkan ń dá jẹ́ nínú dúdú ibẹ̀ ló wá transfer wá sórí àwọn ọmọ ẹ̀dá. Ọba tó jẹ́ pé ó náà lọ́ba tó ní gbogbo orúkọ tó dùn èyí tó dánú ayé ọba àwọn náà lọ́ba tá à ń sọ yá máa ní wà wọ́. Òun náà lọ́ba tí orúkọ rẹ̀ ń jẹ́ Allah wa kí Ọlọ́run ọba ọba tó ga jù lọ. Bàmẹ́lá yùsà mẹ́rin záríkàlì ìsímọ̀ ìlàhù. Ọlọ́run ọba tá à ń sọ yìí láyùsà mẹ́rin záríkàlì ìsímọ̀ ìlàhù. Kò sẹ́ni tó lè dá orúkọ yẹn jẹ́ kò sí ẹnìkan tá a lè sọ pé a lè rí bí Ọlọ́run ọba ìlàhù tó kọjá rẹ̀. Ó ràn ní ọba tí a kí wáyà àsànàlẹ̀ àsìmọ̀ ìyá àsànàsànà. Ọba àwọn ọba tá a tún kí yá àsànàlẹ̀ àsìmọ̀ ìyá àsànàsànà. Ọba tó jẹ́ pé orúkọ rẹ̀ ti ń jèjì orúkọ tó da tó jẹ́ pé kò sí nǹkan tó da tó tún kọjá dídá tó da tó borí orúkọ náà. Yá àsànàsànà ọba tí gbogbo ayé ròyìn ta ló ti ròyìn Ọlọ́run ọba rí tó ti fi iyì rẹ̀ tó ti fi ròyìn rẹ̀ rí pé ọba aláburú rẹ̀ Ọlọ́run ọba. Yá àsànàsànà ọba tó jẹ́ pé gbogbo iyì rẹ̀ gangan fúnra rẹ̀ gbogbo nǹkan tó ń jẹ́ ìṣesí rẹ̀ gbogbo nǹkan tó ń jẹ́ nǹkan tó papọ̀ tó rúpọ̀ tó dàpọ̀ mọ́ Ọlọ́run ọba gbogbo ẹ̀ náà ló dà. Ẹ̀dá tó bá wá fẹ́ ga láyé èyí tó fẹ́ da tó fẹ́ da tó náà fẹ́ dúró tó bá ti lè darí tó ti ròpọ̀ mórúkọ Ọlọ́run ọba tí nǹkan kan lè gùn tó ti lè ṣọ́ra rẹ̀ níbi má ṣe Ọlọ́run ọba tó ní ká má ṣe é níbi ṣe rẹ̀ tó ní ká ṣe irú ẹni bẹ́ẹ̀ náà wọ́n máa fi nǹkan tó da ròyìn òun náà. Ọba tó jẹ́ pé gbogbo nǹkan tó da yá àsànà àsìmọ̀ àsìmọ̀ yìí ẹ ráwọn orúkọ tó dùn tó da ìtọ́ lọ́wọ́ ọba ní àsànà àsànà. Gbogbo nǹkan tí ń jẹ́ ròyìn yìí dáadáa tí ń jẹ́ pé èèyàn máa fọlá èèyàn máa fi ọ́nú èèyàn pẹ́ nìyí da gbogbo ẹni tá a bá rí láyé wípé wọn sọ pé da kò tí ì da kò da tọ́ náà wọn ọba torí kọ́ náà ọba ló ga jù lọ́wọ́ ọba tó dáa jù. Ayá mo ń ṣe náà àmàlẹ́ jẹ́ mi àbẹ̀ mọ́ ọ̀sán. Wọ́n yá mú sí náà àmàlẹ́ jẹ́ mi àbẹ̀ ó sí náà wù. Ẹ wá rí kò wá sẹ́ni tó lè sọ pé òun fẹ́ rọ̀ wá lọ́rùn àbí òun fẹ́ ṣe dáadáa mo fẹ́ ṣe rẹ̀ kẹ́nìkan wá sọ kí mo promise ẹ mo ṣèlérí fún ẹ pé ìṣe nǹkan tó dáa fún ẹ mo ṣèlé fún ẹ pé ń ṣe nǹkan tó ṣe nǹkan tẹ́nìkan lè ṣe rí kò sẹ́ni tó lè ṣe bí ìṣe pé ìdẹ̀ra Ọlọ́run ọba náà ló dájú gbogbo nǹkan lọ gbogbo promise tẹ́lẹ̀ bá fẹ́ promise lọ. Wà lọ́hùn fìlẹ̀ àrídì náà lọ́hùn fi sàmọ́. Wà lọ́hùn fi àrídì náà lọ́hùn fi sàmọ́. Wà lọ́hùn fi àrídì náà ẹ̀rí Ọlọ́run ọba yìí òun náà lọ́ba tó jẹ́ pé gbogbo nǹkan tí ń bẹ nínú ilẹ̀ pátápátá tí Ọlọ́run ọba ni òun náà lọ́ba tó dá àwárẹ́ nìkan tó wá ní bí lè ṣe tẹ́ lọ báwọn ṣe wá bó ṣe wà ní lọ́nà yìí kó wá ní bí lè ṣe tẹ́ lọ ẹ̀ rí i pé ilẹ̀ tẹ́ nínú ilẹ̀ náà la tún gbẹ́lẹ̀ nínú ilẹ̀ náà la tún gbẹ́lẹ̀ ilẹ̀ náà ní ṣe tá a bá gbẹ ó wá jẹ́ kó yẹ wá pé tá a bá tún gbẹ́lẹ̀ bíbì kan yóò padà wá di alágbálúgbó omi tó yàn kan mẹ́ oríṣiríṣi nǹkan lọ́nà ọba ṣe tẹ́lẹ̀ ó lè ṣe ẹ́ wà lọ́hùn fi ilẹ̀ àrídì náà wà lọ́hùn fi sàmà. Gbogbo nǹkan tí ń bẹ nínú sọ́mọ̀ Ọlọ́run ọba náà lọ́ba tá a yàn á fi gbogbo eléyìí ní Ọlọ́run ni o torí pé kí ni tá a bá kí Ọlọ́run ẹ́ tá a bá kí Ọlọ́run ọba ta la tún fẹ́ kí
Taba ki olon, tala tu fe ki. Wallahu fi aridina, wallahu fi sama. Wallahu fi aridina, wallahu fi sama. Ulo ba ye, ulo ba un, be la yu pata pata. Gbogbo e patapata o se yin Olorun oba gbogbo nkan to nbe somo ko se yin Olorun oba wallahu ma ala asana wa ashiahu e gbogbo nkan to je pe yo ma gun won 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 gbe iforun Olorun so nibi to Olorun so ninu awon ta ba wa won aya alquran Olorun ni tu sais bien le là eri mo bi samo wa ti o oni you sais bien le lai lai mo bi samo wa ti wa mo fi la bi o ti ya wa fa nkan ti mo so yen ngba tolorun ma para yanju e ngba tolorun ni pe gbogbo nkan to muda ni somo atile won safo mo folohun awon kan si ti safo mo olohun koja ogba tolohun ma ni awata wa seku lawo mo adamo yi olohun na wa to wa npase fun wa pe sebi sebi ego bolohun pe olohun npase ni sebi ismoro bika e wo laarin e e wo ro olohun olohun oba na lo ba ti a wa fi gbogbo nkan tan ki ohun na lo ba ti a ki o ohun lo ba ti a ki ala sana huwa sheha olohun ba ta tun so nipa re ti a nso nipa re yi ohun na lo ba to je pe oba to se inu eyo kan fun wa e igbo na lo ba to da ohun ohun na lo ba to da osipa ta ba ni ka wo dida ohun ti olohun ba to da ohun ati yi to da ni osipa ija ati re nikan ta ba ni kika mu for example ninu street wa ta wa yi ta ba lu mu eyan kan piri ta ba ton sinu street yi o mole waju ile enikan ta wa kuno millions a kuno millions a wa ko sinu street yi be ni pe street ina yen bo se mole to ko mole ko ti mole district keji olorun ba wa nlo osupa eyan kan inu eyan kan fun gbogbo aye to si mole fun gbogbo aye re kan kilo wa ti ta ni ki olorun oba a oba na allahu jalla shanuhu la yantahi ananuhu huwa alladhi awjadani huwa alladhi ayadani allahu jalla shanuhu la yantahi ananuhu allahu jalla shanu oba to je pe isisi olorun oba oba na lo ba ta safomo fun allahu jalla shanu isisi olorun oba yi obro oba ba to da mo oba to ye ko to ba gbisi si re di gbugba yo wa nlanu gbugba yo nlanu to ba gbisi si e de ji wa nu aye omo eda eni taye ti rogin lo ti rogin ko le da fun to ba gbisi si na de yo wa da fun ayo ma o ke ba olo ise won abia se ba jo wa lana ni olohun gbisi si e de sinu aye eda ni yo wa yo ma aye awon eyan le nja laarin odun mi lo lo wi wa bu aye wa laarin odun mi lo lo wa nda fe ni bayi olohun gbisi si e de sinu aye e ni oba na la ti o ati olorun oba awa se asalatu fun annabi wa muhammad sallallahu alaihi wasallam annabi wa to je pe o na ni en to di o le ni to ji adotun mo so si o n le ni to di to wa la wa loju o mu wa ku o mu okunkun o wa fi wa sinu mole annabi na la toro ike la toro ige fun lẹyìn gbàtà kí ànábì ta kí ọlọ́run ọba a kí gbogbo àwọn ẹni ọlọ́run ọba tó ti lọ sàlámù aláhálẹ̀ kúbu rídàwárí sí kánáhùmọ̀ làmúyẹjì lè ṣùfì mọ́já níṣì kánáhùmọ̀ làmúyẹjì lè ṣùfì mọ́já níṣì gbogbo àwọn ẹni tó ti lọ a kí wọn láti ọ látúrà bàbá wa lágége olohun ko ba ke won awon baba ale adabi olohun ba wa ke won na awon to bi awon to bi awon to bi awon to bi awon enikan kan wa to ti po saliki ya mo olohun ba wa ke won awon ta jogun mo lara awon to ti lo olohun ba wa ke gugu won bismillah kulhu allah
awon ni olorun oba to wa sekun ti won sekun leni awon ti won je ke yuda ton fi mimo won ton fi to wa sona olorun ba wa gun won lemi amen latori an baba wa mudirul markaz sallallahu alaihi wasallam olorun baba wa tun je ke mi baba ogun si amen olorun ji ogun si an baba al-kubra ashihi muhyiddin najmuddin al-kubra olorun tun ba je ke mi baba olorun ji ogun si awon ta nwo ta wa na be da bi won niyan awon ta nwo ti esi tun fi mu awa na se awon yes I to give you see wole don't have wole awon se junu rei awon doctor wa is the one of Allah's name. A Muslim must also practice justice. Kilowa de case study was that is no ni why are we unjust in all our affairs? Ese ta si dede mo. Kiloni ta si dede Olorun oba to da wa oba dede ni. Olorun to se da wa oba dede ni eri dede ti Olorun oba se laarin sanwa atile ohun ni o je ka yo ti daru. Dede to lo won ba si laarin awe eda ohun ni o je ka gbo pe enikan o wa nsoro odi solo tabi pe enikan ti o ti wa re enikan npo enikan wa o ara won kokon to wa so pe lo won ba sojoro because gbogbo en to ba so wi lipi olorun ba sojoro lati mo pe ru eniyan bi ye pe ni ti o mo ro olorun lawon ti won tele asito ni awon na loga la'natullah ali olorun ba ni a si dede Benny, ta ba be se dede dede o si ni koja lai ni dada ninu tori bi ti dede o ti wulo ni bi teyan ti si dada olorun ba fun re oba to se da wa oba yi se dede laarin wa ni iwo lowo belomi lowo iwo na owe to lowo yen o ni nkan ti fi owo yen sin o wa so ku wo lowo wo na check ara re ori pada fi anbe nbe se lo won se dede olorun se dede laarin wa eda to ba ni la kaye to ba ronu sa won se olorun oba tolorun ba se sinu aye enikankan wa yo mo ko olorun ba se dede kini wa ni nkan ta npe ni dede al-adlu khuliqun karimun wa sifatun azimatun jalilatun mahabbatun ila an-nufus wa yasabu laha wa bi itwadil uquq li asyabiha wa bi yas'adu nasu wa tatqim al ayat mawjud al adl fi al qawmi illa sa'idu wa man fuqida inda akharina illa shakaw egbon nkan ta fa na so gini nkan ta npe ni dede al adl didi kasi didi na kulikun karimun iwa kanin karimun ni wa to je ko ni apole ko se ni ti o ma si dede laarin gbogbo bi to ba ti de abi laarin bi taye didi ba ti jade si iru eni be o ma lapole kiri iru eni be yo ma lapole ayo ma ponle won ma ponle lapole li to kun demdem kulikun karimun dede iwa kanin karimun to je iwa apole wasifatun azimatun jalilatun e wa ni o yi dede azimatun iroyin e wa o tobi o bu aya o tobi jalilatun o tu ko je yi to tu o tu to ti tobi yen tu bu aya si to gbaye to je pe to ba ti se dede gbogbo bi ta yo ti ma gboro e mo ma so pe ara kun ten ni yen arakunrin tẹrin yẹn a o ma se dede eyan ni o eyan lakunrin yi o dabi ka fi wi oro imamu shafi to ni al-ilmu yanfahu fi dunya wa akhiratun
Walijalu ya dimu bay tali'i zuwali karami. Al ilmi. Yerifawu bay tali'i la imodala. Al ilmi ili imoteri ya gogofure. Ema akawe la vishyo, unu dabi. Oni oda bi le kan ti oni ti oni nkan ta fi mu duro onoko oda bi le kan ti oluko ni walijahlu yadimu baytal izz wal karam ai mo kan ke ma ni mo ni pa nkan kan ko ma mo nkan kan ko je ko je ti oni la kai ti mo nkan kan ko ma nwole yi ni kini nkan ti mo fe fayo ninu nkan ti mo nwa yi ni pe e ri pe ti ni kan ba wa ile yen da baba won wa fi dede won wa royin ile yen pe ah ninu ile yen awon eyan to ba tin bara won ja baba kon be nu ile yen to ma pe won pe ah tori pe baba yen o limo o wa je ki baba yen ma se dede imo to ni o wa je ko ma se dede o to ba ti wa be yi wa pe won pe wa nbi ah e ma pariwo e ma je ka won eyan so wa lenu pe nu ile to n gbe yen awon to wa mi o ni tiju e ma je kon so wa lenu ninu ile yen pe awon to wa nbe won ni la kaye e ma bora yin ja mo e bora yin sore baba yi wa se atunse laarin awon pipu yi awon miji ton bara won ja yi atunse ti baba ni o se o se dede ko fi si because o wa se dede laarin won nigbati won pada ma royin le na tawon yo ba gba be ko ja ah ile ire ni baba kon be nbe baba na ma se dede baba na si ma si dada baba e ma nsatunse laarin awon ti ah ile yi emi na fe lo gba ile yi awon yo ma sa ile yi da ngba te ni toni mo to fi se dede laarin won to ti ko nu aye nko ke la yo pada pe ohun ni pe wali jahlu ya dimu baita al-izwal yi to wa la ile yen yi to wa nbe ti baba yen se dede to fi bi yi ba nu ile yen ti baba yen ku tan awon to wa bara won ja nbe ko wa se to be si kai won mo ko fe du be da won duro pe o to o wa di pe tawon yan ba po ojo na ah o ma de be ile to ye to laaro to ba ti ji o gbariwo won loso to ba ti ji o gbariwo won lale na ija ni ile abuku ti je bale na tori pe kini onimo kan to nbe nbe to nfi dede ati dada to arin won ti lo o ti kuro nbe ile na wa di pe lo wa je ki mu nwa ki wa le si orin yen pe wa le jahalu ya di mo be tale ya izu wa le karam ko za to ni mo nbe mo aye mo kan ma wole to ti ni yi to ti lapole yu wo ni awa ni kini wa ni dede kulukum karim iwa kan ni to je ko ona ko le ni wasifatun azimatun jalilatun e wa ri ro yen leni to ba ti ri pe eni yi se dede laarin awon eyan eni dede leleyi ko si nkan ti o ma gbadu pe won ma royin e iroyin re ti egan yo di bi to ye ko nu expect ko de eh ba won baba wa se se awon zunu re ni awon baba wa doctor wa olorun je pe fun wa kemi yin mahabbatu ila nufus ko wa si bo si wa je tu to ba jo ni dede to si se dada laarin awon eyan o ma nife re won ma gbe ife awon eyan ife o wa wa ni okan awon eyan wayasabulaha o tu wa nse ninu dede e to nse na gbogbo gbe o fe ba mo o fe ba awon eyan o fe ba won se siro se ni o abi won gbe kini kan won gbe gba fi kan kan lowo abi won son gbogbo fun eni dede yi wa nlo o da o si jamba won la ilaha illallah eh la ilaha illallah wabi tu wadil ukuko li asiyabiya o tu wa npe iwo dede yi o npe pe tuwadi eku ko le asiyabiya o npe iwo dede laarin awon to da mo awon eyan o wa nse dede laarin won ah wabi yas'adun nas ko si nkan ti o ku be ju pe yo ma so edo lori odo awon eyan ni o testekim la ayat to je pe iwo fura igbesi aye e yo wa de igbesi aye to straight igbesi aye to straight dede yen yo je ki igbesi aye e ko straight to ba tin se dede sugbon dede ti sonu awon yo se dede mo awon yo so toro mo eh ninu hadisi number kan
Tony Sila Nabi sallallahu alayhi wa sallam. Awa sabi bi lodo an nabuwa Muhammad. Iki olo olo kuma wakwe. Ani ismu kabayi. Nipa mweshe tutu biju. Nipa mweshe tutu biju. Batono unkwa doni. O tiye adis nyembo kwe. Ishiroku billah. Kase bo kwe lolo mba. Eje tutu biju ni. Wa ukuku wa dey. Kase anguduwa mejeji. Ehe. Wa kotilu nosu. Kama parawa ese to tobi jule e to wa lasi e mi fe lo pe wa kolu zuri aw shahada tu zuri ijeri eke tori dire ta won e da ti sonu on gbogbo fun e o si didi mo on ti gbogbo fun e pe wa lo ba mi witness eni yi ko ba mi jeri against e ni ejo o si didi mo eni ti didi ba si ti sonu fun ko ni bolo won ba pelu rorun tori gbe kini opo kan ni to je bi to ba ti le ye igbesi aye omo edo ni street mo ohun na lo se wa Nigeria lo ni lasiko ta wa yi ko si dede mo e wo bi gugun kan si degbe ko si dede mo e wo bi gugun kan ti o se street mo e wo gugbe si daru kolon olorun ba ohun na lo ba to ni ba wa to pada kolon ba wa ba gbe duro mi ta wa yi ni ma wuti da al-adl fi al-qawmi ni badi de padi ninu ijokan bi jokan ni o awa ri pa won ojo yin se dede bi ezunu rain travel and tour awa ri pe tori pe gbogbo nkan to ba so da won ba so ati test won to ba ko in travel gbogbo nkan to ba so fun ni won se awon ko wa ri be won se dede mo ko wa ti ba yin pe ki mo wudi dan aglo fili ko inu bi ta ba ti ba dede ninu ijo ti ta ba ti ba dede nibe ninu ijo ta ba ti be yan pe eni yi o nse dede o awon ijo yen e je a lo wadi won o illa su'idu awon ijo yen olorire ni won ki yan wadi won o gba olorire la awon ijo yen dede o ko won kuro ninu eru won ni wa man fukida inda harina illa shakaw ibi ta ba duari ta me wan sori ton se to je gbe te oro to ba so fun yin ni ba be gogo nkan to ba so fun yin pe bayi laye se abe ra won joko e ma bo gege ba won yan se ka kiri nisin orisirisi yan ta ba wori social media nsin a ma orisirisi e ma bo eleyi a ma pepe soju ona ti won eleyi na ma pe ma bo e wa sasa lati wa e wa kini kan aso gbogbo e aso the business a se dede mo dede tolorun ba ni a se to ni ka tawun eyan sona ka je kun won mo nkan tin ji olorun won si mo nkan tin je tin jojo ngbinda le kiyama pe ojo yen ji soju iri kosimo o ara wa fura wa la nju anju tara wa ni emi fe lowo emi na fe lowo ohun la nju a ti so dede nu o si ranti o pojo kan o be o ti wo lo ton ojo kan bo ti gbogbo wa pa wa ta lo bo run dede o si ni ewe ni ri wa man fukida inna akhirina illa shakaw ni ri gbogbo ki promise and fail kasoro ka ma ba be lodo awon ojo kan ayafi kini illa shakaw ayafi kan ojo je do lori ibu ni reyan kan ko so fun yin ko ma so awon oro to lohun so ki ko je pe ati wo omo oruko ati ile to je ti ati ile ti o je ti o nje papo ni ri ru awon eyan be illa shakaw ayafi lori ibu eyan wa ni ma ba dide pade lodo awon kan ayabi keni yen jolori ri eda olori ri eda ni awa tesiwaju ngba ta wa na wa wo pe oro olohun ni olohun oba fun re dakara allah sifata wal adl fil qur'an fimma la yaqilu an olohun oba fun re soro didi yi ninu al qur'an
Olorun wa lo olo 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 lorisirisi fun wa Tolorun ba soro ni bomi yo nlo alikistu eri ta ba lo wo eh Tolorun ba lo adu yo lo kistu itumo mejeji yen na Olorun gbe sinu ara won dede na Olorun so sayyida Allahu annahu la ilaha illa huwa wal malaikatu ulul ilmi qayyima bil kist ebo wa ulul ilmi qayyima bil kist awon to duro pelu dede awon ti won duro pelu dede Olorun lo ta ba wa ni ka wo ye igba t'Olorun fi lo to fi won wa ninu alquran Olorun dede yi Olorun lo ni ona 28 ta lo mu won wa ta wa alquran wa dada ona 28 l'Olorun ba ti lo ati alikistu ati ti dede Olorun wa lo ona 28 lati fun won wa pe e ti dede eyan mo eda kilo de ta ni se dede eh kilo de ta ni se dede Olorun ba tu wa lo ta ba ni ka lo wo nu suratul maida ka lo wo aya aya kejo nu suratul maida kilo so afa yi a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim عبدك يا معين وبه نستعين يا أيها الذين آمنوا كونوا قوامين لله شهداء بالقسط ولا يجرمنكم شنآن قوم على ألا تعدلوا اعدلوا هو أقرب للتقوى واتقوا الله Inna Allaha khabirun bima ta'malun ya ayyuhalladhina amanu Olorun ba ni mo pe yin ya ayyuhalladhina amanu ide Olorun ba gbo mo pe yin kunu qawwa minna lillahi shuhada bil qist Eje eni ti o ma se dede kunu eje eni ti o ma duro dede kesi ma jeri pelu dede ni e ma jeri ododo ke ma jeri ya ayu alladina amanu kunu qawamina lillahi shuhada bil qist eje ni ti o ma duro leni ti o ma se dede kesi ma je ni ti o ma je pelu dede opo eyan na ni won pe ko je ri ti o je tori nkan ti o je o ti ba nkan ti o je je tori nkan ti yo pada ti o ri leje kese nkan ti o da ku rowo e geregere tu je pe to ba gba nisin yo pada lo to o pada wa ba nkan ti o pada wa da lo laje e kunu Eje ti o ma duro leni ti o ma je ri ododo leni ti o ma duro pelu bilikisti pelu dede wala yajrimannakum shanaanu qawmin ala alla ta'dilu shanaanu qawmin eri awon wa radara kan be lodo awon ojo kan Àwọn ọ̀wà dá ti jà sí. Ó jẹ́ pé àwọn ọ̀wà yìí láyé jírí máa nẹ̀kún. Ẹ má jẹ́ kó kó bá yín o. Láyé jírí máa nẹ̀kún. Ṣàánù omi dẹ́bà rí ẹ máa rí oríṣiríṣi. Ọlọ́run kò ṣàánú ọ̀pọ̀ nú àwọn àfa o. Ọlọ́run kò ṣàánú ọ̀pọ̀ nú àwọn àfa o. Ọlọ́run kò ṣàánú ọ̀pọ̀ nú àwọn àfa o. Nú àwọn àfa Nàìjíríà wa yìí kọ́ ọlọ́run kò ṣàánú wọn ni. Oríṣiríṣi lẹ́ máa rí. Kásàlátù lè kún. Àfọ̀hún àrọ nǹkan mọ́lẹ̀ lásàlátù. Káàfa lè bá wọn ará àsàlátù sọ̀rọ̀. Gbogbo nǹkan tó máa ń bá wọn sọ̀kọ́ lè máa gbọ́. Kọ́má kú bí òun máa sìn. Àwọn ò máa sọ fúnpá lọ àṣàlàyàtù yóò máa tẹ bàǹdẹ yóò máa súnmọ̀dì lọ sàṣàlàyàtù. Àwọn ò máa ní nǹkan láfọ̀ṣẹ pé kó tó kú lọ́nà àṣàlàyàtù ni o.
Yo, for you, but don't be boy, didn't bad this, that's actually, but in the command was in my moon, and go to what I thought. And you live, and you won't go to live, will you? You don't. Sanahanukum. Lori pe dede yin lo da afa mi si dani oko ati yawo yawo si dede so ko mo ko si dede si yawo mo ni papa won fura olodun fo ara won sira won mo gbe do lo ba afa afa do ye kari leni ti o ma satunse laarin awon jomo afa do ye kari leni ti o ma tun kan se laarin ilu na ni ti luka afa do ye kari leni to je gbo na le yin o ma wo pe akoko si eni yi ni mo fe wo Oh, la wan wo, la di safu. Oh, la wo, la di sipi fu. Oh, la wo, la di banuje. La ilaha illallah. Eh? La yajiri manakum. Shana'anu kumin. Ala Allah ta'adilu. Eh, ma je kawo wa radara rati mbele wa olori yinu. A to mbele wa wafa yin, to mbele wa moticha yin. Awon waradada to nbe lo lo wa awon olori te ba ga ka tu gbe ka tu lo sori awon oliseni eh so si dede mo la ra awon do la ma ri awon ni gbugbo awon to so pon ku lo si ajale na awon olosilu wa awon politician awon lo lori awon eyan pupo ninu gbugbo awon kidnappers patapata ta ri la won ti won gbugbo awon na tu polisirisi awon bon ki mo kidnap awon eyan lati fi gba ransom Tori pe ise lo ba won mule awon kon kidnap awon eyan lati lo party ara won awon to wa ja won ti won lu won fun lawon olori wa si won si didi mo laarin wa se gugu promise to fun wa nipa ta fe to fe to be swear won in se gugu promise na lo se fun wa ni se gugu promise na lo fun wa ni se ba to won ni to si gugu nkan to fe nu mo se si gugu e na ni won lo para wa mu se ko to wole ajo ma jeun ni be la jo nsi won ma ba re rin eje ade be to a se dada ngba to di ka to wole pe a fe ri won je me to ba ti o le ri won go ko to wole bo o wo yi security to para ba pade Security me, can one I do a segment on in your daughter? Don't swear segment of the tiny one. Eh, Santa Anna Cone. I want a rather that. Time what I be tea. Now, don't you know it? I want your cocoon to go more bukaki. La yeti monocum. No comment. Ala, ala, tadil. Emma, your cocoa buying. Ala. Ala, tadil. Lori did he, but all of Emma, your cocoa. E ma je oko bayi lori pe e ni se dede mo ma je ka fa ko si e lona ko lona to gba ni pe ko ma se bo wa gbebo ma je ka fa ko si e lona ko so fun pe atan pape si oku la lo la fi se lo fi ri ariziki la fi se lora pa eh e ra alquran to lo fun wa o ti to ni gbogbo nkan eh innamal quran yahdi lakum wa huwa yashfi lakum dahakum wa huwa yashfi lakum dahakum alimu auladakum dinakum liyukimu ba'dakum atharakum liyukimu ba'dakum atharakum innamal qur'anu yahdi lakum ali qur'an ta gbe fun yin e imona ni fun yin yahdi lakum imona ni be si ni inu e na yahdi lakum dahakum o tu wa je ogun fun yin ni bi gogo nkan ti o ma da ilamu ninu esan iwo san lo je
Iwo sani be alquran olorun ko ti o ti o ti juro ran awon afa wa ti juro run olorun si ti anabi ti juro run fun wa eh to ba ti le joko si to joko si to nbi olorun to alquran to ji lorun to se awon nawafil olorun pada be gbe bu kan to fe olorun be gbe dan pe ka awon afa kan aba awon pastor kan aba awon kokon wa so be gba dan pa pe si o si abapa irun ori omo titi la pada lo fun e to mi sorire ah dede wa ta ni olorun ba ti danu ti pe o dede to promise olorun pe o se o se mo eh eyin te je yin olori wa to ye ke ma o te je yin afa eh e sanu wa e sanu wa e ma dayiru e ma dayiru mo tori pe kini aye ti daru o ti daru latodo yin e je ara ti alkiyama kan ti alkiyama pe gbogbo ona la pada wa lo duro ni waju olorun ba ta pada se suro se eh dede wo ni wo wa se dede wo lo ni dede wo lo se ije dede laarin iwa atolohun nje o se dede nje o se dede laarin awon tejo wa nu ile yin nje o se dede laarin awon aladugo re pari pari e nje o se dede lenu ise re bi gbogbo nkan te se en ti o tejo ni contract ton wa so contract fun yin bo se yanju ti e to fi ni fun leto ti e lo nwa bo si yanju e ti o bo sel ki amo lo nwa sugbon lo ti pe kini gan ni tolorun oba o pa eda kan o le ri pa eni tolorun oba o pa eda kan o le ri pa awon baba wa ninu awon to je pe awon to ja awon afa wa ta nwo won so itan kan fun wa won so itan arakunrin kan fun wa pe awon meji ni ore meji ni won won wa jo si contract ngba to jo si contract o gbo fun won ore to gbo fun eni ti won gbo fun to ni pa awon meji na lojo eni to gbo fun yen eyi to gbo fun pe ore le gbe won ti pe mi o won je ti fun mi lowo nibo lo wa bayi o ni a o wa ni odo re la odo ile ore wa lagbaja lagbaja bayi ibe lo nwa ngba to ma lo banle e ti won gbo fun yen ore keji yen o lo be ni to gbo fun le lo banle ngba to lo banile e wa na ore mi je ki se la lejo o ba pe o ba fun ni poison je bo poison to fun je oni time e wa wo yen tori pe dede o si dede laarin ore keji o si se dede laarin olorun pe ti eyan gbodo ma nife omo la keji gege bi ara e ni ku ko ra e ohun o de ni mai ni ku o fe saburu so re pelu dede to wa se yi bokun e se mo ohun wa lo ngba to de ka fi example pe okay ojo igbo ndu o wa de bi be ngba to de be ohun ra ogede paranta ngba to ro gede paranta won de ju ye wa niwo to ba jomo yo barada pe to ba fun yan ni poison je ogede paranta ye to ba je bo si nkan to le se o le ku mo lai lai ele ba da mo moto ba wa o de lo moto o ba ra pa pe ya e fun mi ni ogede paranta be o ba ra ogede o n ba je ngba ta rin won atolohun o daru dede to so ku won ma se forun ko si nkan to ba je nbe koro abi si oro e koro bi se anybody o ba jo gere paranta ore keji ire ti ko pohun lati le won o pe o ye drive dire ko pe pe nkan ti teyin omi ti teyin wo gbin lenu ngba to dele ore e tu o tu fun won na leyin o tu fun 2 hours ngba to dori 3 hours boye pe ni ore mi ah ti o ti dele yen to pick ko gba mo ti dele ah oju ogbo ti dele nkan kun se be mo ti dele mo ti dele ore mi so to ba ti daro la lagun mejo aro la je apade ka mo bi a si lo share
owo yi e paru olohun allahu akbar allahu akbar to ba se dede sibi to ye ku se gbogbo ona to olohun ba ti ni a se dede olohun ba o ba ti ki meso eda mi ni o yo so ele so e bo se dada olohun bo ni fiere yi olohun o se so dada fun e bo si se keji na iwo na lo gba la jisa illa misla wa hum la yuslamun lodi won aburu to ba se to da e na olohun be ko le nibi to olohun ba ni fe wa si ngba tarakunrin wa ri to dojo keji to wa ri pe nkan ko se arakunrin ohun fun re wa gba pe eni to olohun oba ko pa eni ti anybody o ti olohun oba o ti se to to fe munle da kan kun le pa o wa confess fun e o ni ore mi nkan ti mo se fun elele nkan ti mo se ti mo se ni mo wa toro aforiji lodo olohun mo wa ni gbagbo pe eni to olohun oba o ti se to lati munle eda kon le munle o sugbon ki lo se ere mi o se nkan kan be mi se lo le mi ko ro gerege ni ah ase die ni emi na wa foriji mi olohun ni je ke mi na ari mi at olohun ni de lele allah nde o se dede ko si dede mo ni gbogbo aye fi doju bayi ko si dede mo ni gbogbo aye ti doju bi olohun ba wa soro dede yi pe ta se dede o so lona 28 ninu alquran to je pe kini wa amrana bihi olohun ba pa wa lase pelu e le hanu akrab li taqwa tori bi dede te ri yi o ma mu yo lo bi pa yo olohun ni to ba ti won ti yo ma je ko ma beru olohun ni wa anahu min al-amali salihat ohun na lo tun ma mu de lati ma sise re awon orisirisi awon se en to ba en ti o ba fe kan ri won ato olohun daru tabi wo dawon kan tabi yo wa fe si didi laarin won e woru won eni to won o pa ya olohun iberu olohun ma wa lokan won gogoko ni gidi ta wa ri alati li to se pe ta di ila aljanna wa ji bo ye fe se eni to ti se didi to pa ya olohun oba to beru olohun oba to de si didi laarin awon meda kini o pada pe yin eyin jomo eh dede yen taadi ila aljanna o ma mu yan mo lo suju aljanna ni o yo mu e mo lo pe onu aljanna ni le tori pe kini o ku ti pa yo olohun ba tele e da ti o de le se dede ko ni ni pa yo olohun ko ni ni pa yo olohun aba ko so oni lagi kon jamu amali walastu ara saadata jamu amali walastu ara saadata jamu amali walakinna taqiyahu wa saidu walakinna taqiyahu wa saidu walastu ara saadata jamu amali ko ti sorire ko sorire ale ni tun kujo walastu saadata jamu amali wo tun korojo tun ku gbejo o sorire o ko ti sorire o walakin taqiya huwa saidi ere n tun pa yoro en tun pa yoro iyen gogo lorire bawo lo ti wa be go through ìpáyọ̀ ọlọ́run ọba láì ní ní déédéé nú jọmọ́ kò sí bó ṣe ṣe ẹni bá ti páyọ̀ ọlọ́run ọba ó ti fẹ́ pọ́n ìwọ̀ déédéé tó wà láàrin gbogbo ìṣesí pátápátá ni sọ́dọ̀ ọlọ́run àfa wa ni wà náà kàkẹ́lì máa tù ẹjá pariwo ọlọ́run ẹjá pariwo ọlọ́run. Wa hunaka kalimatun awon oburu mi gan be o unna zatu alaqatin bil adli awon mejeji awon oburu mejeji mo jora won pelu dede wastamala hunna allah fil qur'an tolo go fure o lu won ninu al qur'an o no no re ko ta so yen okay a ri pe gba to lohun ba so o no ni yuksitu
nibi akisato yuk situ ona oba ni e se dede ona oba ni e se dede nibi aya alquran ta kale ko pe shahida allah an la ilaha illa wa malaikatu wa ulul ilmi qayyima bil qisti la ilaha illa wal azizul hakim aso die ni po ro dede kini wa ni wa fi hakikati man mana adl kini papa dede gogo. That's the question. Wa fi al-haqiqati man mana al-adl kini papa dede wa istiwahu wa yaqaw sifatan lil-hukmi wal-hakim ma'a fa yuqalu wa yuqalu hakimun adlun wa hakimu adlun subhana al-karim سبحان الكريم العفو ذي العدل الذي قد ملا كل شيء عدله ولنعلم انه لا افراط ولا تفريط ولا تهور ولا تخسير بل كل شيء خلقه بالاعتدال فهو عدل في خلقه اجاب ابو الله wa fi al-haqiqat man mana al-adl nibi papa didi ouna ni wa al-istiwa ouna ni ki ashi nkan ni dogba dogba wa al-istiwa ka se ni dogba dogba wa yuqaw sifat al-hakim lil-hukim ouna ni ro yi to daju ti a ma nwa tabi a ma nwo ni bi idajo wa ya kor si ifatan lil hukimi ouna ni ro yi to daju to je pe a ma wo ni ni idajo si eni to fe dajo ejo to da e njo si dede si wa gbale to gboro wa ba to ni ko ba osoro nje o se dede nje o se dede si wo to je ku wo na lulori ile nje o se dede iwo oko si o se dede si yawo re anabi ni kulukum ra'i wa kulukum mas'ul an ra'iyati gbogbo wa pa modan la dayo je a bi e ti ba olo si daran je ti e si idaro je ni gbogbo ala la saju ba o li si dede si oko ti o si dede si yawo oko lo vi se elomi ise pe fun re oko mi ti se pe fun re ti o mo o lo vi se o fu wonje le rana rana lo fu se ta o wa dile ko to dile o ti ni bi to nyo gbogbo wo to ta o si pawo ni shop to taja o ta o wa dodo yawo e wa ni ya lagbaja o je mo ba ri kankan le ni oni o da ah ini o sunwo yawo ninu re yawo to tun to je pe ki gboko loju ah o da baba lagbaya mo ti e ti wa ri kankan mo ti fi ra fa awon omo e wo bi to kun di ise pe fun re o wa dojo keji o wa lo bi ise anoda fun o ta o o wa lo bi ise yawo wa pe yawo ninu re bi a baba rukoya yu da fun yin a ku ba na olohun pade sugbon lowo ni je kan kini ri ba na siri e gbo o tun se pe fun ra re o n toju owo soro fun ya fun yawo e iyawo so me pa baba rukoya olohun o ni je kan na ri beni se ni lokan ti e o si mo pa na da po ta o paro fun yawo re ni njadu a lo ngba fun ra bo n se pe fun ra re o si dede laarin yawo e o si dede laarin awon omo iwa afa o si dede laarin jomo imomo o si dede laarin awon jomo e mo afa o si dede laarin awon omo ki o mo
gbogbo la bile ebo kan anabi wa muhammad sallallahu alaihi wasallam ya wa aisha ni ya wa aisha wa ba nabi o wa ba loro ojo kan pe anabi laarin gbogbo awa yawo re ta lo ni feju laarin wa ah sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam ti o ba be teliyan ko teliyan to sun anabi pe ah anabi ti wa di je muhammad sallallahu alaihi o ga ba ni asiwaju re ni anabi wa ni o fe meni ti mo ni feju ninu gogo yin ba tu wa di daji aro ojo keji anabi wa pe o pe aisha o ni gba labi dun yi ki pe so we ma so fe ni kankan ki mo fun labi dun o tori ki mo ni fe ju ni o ma so fe ni kankan ki mo fun ni labi dun yi o leyin asuba o pa wo yawo to ku na bo je se fun Aisha na Aisha be la no bi je so fa won to ku npo won le kankan ti kan nu won kankan ikankan ni mo si labi dun ti mo fun e yi ma so fi yan kankan o tori pe woni mo ni fe ju na won yawo mi ni o yin si announce la ro la nigba gere pe en ti mo ni fe ju sile ba mo ni na won yawo mi sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam igba ti o di aro gugun won kura won jo anabi wa ni lokun won eni ti mo ni fe ju e ma wo dede o oro ti fe so yi eni ti mo ni fe ju lokun are a mo kun ni mo ni fe ju ni gugu yin a mo kun ni mo ni fe ju ni gugu yin anabi wa ni eni ti mo fun ni labidun leyin asuba ninu gbogbo yin eni ti mo fun ni labidun yen ohun le ti mo ni fe ju ni gbogbo yin wassalamu alaykum gbogbo yen wa lo inu Aisha ba ndu gbogbo won lohun ndu ni gbogbo won ndu ejo e wo dede ta lo bi se laarin yen ta la nabi wa ni fe nu won ti lo ti wa lo ko se be kule ni tu ko se didi be won fun e lowo lowo o si jise fun leyin ko jise fun o n claim ko wo ju lo ninu mo ohun gboro baba yi ohun gboro baba yi gbogbo e ni o tan yo ko lohun ti olohun nikan ni o seku ti o daju e ndo se dede o se dede ku wa le si wa o ohun na ni ka se dede wa ya karsi fatan lil ukmi ohun na ni royin to daju to ma wa nibi idajo walaha kim ma tabi kan ni bi adajo yen eri eni to dajo yi a o si dajo yi da o si se dede won fi royin yo ni walaha kim ma en to dajo yi ejo te ni idaya no eni na si dede o fa you call you hakimun adlun tabi ko fi so e bo bi adajo yen oni dede yan ni nba to gbejo wa be ka ma jeri iki mo gbejo wa be iwo nikan lu dawa lu da duro o wa ri pe omo to jo mo aburu e iwo ko ja si time yen omo yen fi nkan kan gba omo ni bo yin lori omo na si fu se lo iwo nikan lori iwo nikan lori pe omo aburu e omo na wa wole won wa kede pe ta ba mu eni ti o se iku pomo yi a pa lese kese ni a pa lese kese iwo nikan lo si mo pomo aburu e wo lori yomo ki lo se ijo se dede so se dede yomo ṣùgbọ́n kini wa lo mo kini kan pe kò sí bó ṣe lè hùn kórí tó Quran náà ló sọ pé say the truth sell the truth and the truth will make you free
Oni ke kudu dutu so e. Okuru kudu so. Shugmoni ji dutu so ye. Oni upada wala omono. Ba. Oni e mokwe. Omo aburu e lo si e koti udabai. Omo aburu e lo peri yi. Oni e wapada wapwe. Muna waw e mini. Momentu si. Omo aburu e lo si e muna kwamo yi. Awon to wa be wale wa won pada wa wu ga bo si dede anu e free omo na e set ele bo jeje o wa si dede pelu e a e free olohun baba to je pe onu ara olohun ba ma n gbeso to ma n gbeso e ti jade wa e subhanallahu karim karimul afu mi mo olohun oba o oba oba to je pe na ni to je pe amojuku e un lo daju oba lapole oba wo na lo ba tan so sila adli oba oni dede lorun to ti se dede laare aweda alladhi qad mala kull shay adlaw oba to si dede dede re kari laarin gbogbo nkan to dana ko busi bi koju bi kan lo afen ti o ba mo ri olorun lo Olo obo fiti bi ko di bi ko lo afen ti o ba mo ri Olorun loku Olo oba to je pe to ba nsisi e nigba mi e je for example ka wa awon mala awon mala wa awon aboki awon ni bambiala oba to je pe yo si nkan mi fe n to ba ni la ka irada to ba ronu si yo si gbo Olorun to bi yo si ma ran ti Olorun gugu gba aro to lu sia to lu wi baro Oun lo lo wi baro telese mi ti gangan funra e ti o ba ti ti aro e ko si ni jeun Allahu Akbar eni to lese mi ti ti o ba ti ti aro oun lo ni jeun e wo Olorun orisi isi awon si Olorun kun ti yan ba lo laaka e lori sebi dede Olorun ba se dede Olorun si dede ni oun ni ko ka ma ti onje bonu mu Olorun si dede ni o ni ka ma ti igbeta yi ajade ka ma ya sowo ka ma ko je Olorun si dede fa owo eda o si se dara Olorun tu wa fi wale Olorun promise wa o si nse salafia to nlo si wo lo nini te ko Olorun si se alafia ko si se ele kan na ko wa fun elowo omo yi alafia ga ni Wa o boyo ni mo yan alafia Allah Olorun se dede ju Oba to je ko se dede lori gbogbo nkan to dani Wali na'lam annahu la ifrato Olorun oba tan so e lo mo wali na'lam e lo mo pe annahu la ifrato Olorun oba o ko fi kan le dakan si Oba to si gugu e ni to pe ko fi kan da kan si o wala tafrito be si ni ko si asise lori bo si dawa wala tahawurin Olorun si sabo si fe ni kankan ko si jamba fe ni kankan gugu wa wala taksirin iwo na to lura re nko lura pe abaro ni Olorun o de ni kankan kun Olorun da gugu wa o da wa pelu ki gugu wa a pe Bal, du ko se pe kula shayin khalaqahu bitidali Olorun ba da gugu wa pelu dede Olorun se da gugu wa pelu dede fa huwa adlu fi khalqi oba to si dede lara wa edani O wan so Olorun o si dede fun e Olorun o si dada Limo lam akuna school E se ti mo ni dupe fun Olorun lori nkan to se Kilo de to ni dupe fun Olorun Wo ye si gbogbo nkan to Olorun ba se nu aye e Toro e ba je ko dupe ko si ma se dede pelu Olorun Era ko ni si dede pelu Olorun ko ma boro ba pelu junu. Bi to Olorun ba fi esi le ni si dede nbe. Bi to Olorun ba gbe eka ma lo
agbara t'olohun fun e ko fi ni awon to wa ni sale re apawo to to awon to wa lori won ko fi ni won lara ma bi ni won lara al adlu haydun ittahu al mar'i ma lahu wa aqsu mali dede te ri yen se ittahu al mar'i ma lahu oni ko fun e leto leleto e fun leto e nkan ti o ba se ti e ma je aramu I ti o ba se ti e ma je aramu won ran e si yan ni fun lagbaja ni nkan bayi ko wa so pe ti tori pe ko kuku mo ko ran e si e bo pe boya yo gbogbo ko won ran e si asi yo pada tu ni sugbon ta si yo ba pada wa tu na nko o si na tu pe alimu li ga bi wa shahada oun na lo ba tan pe ni Allah si didi awon ri kon be ton ma se feda afa Muhammad Said oun ni legba mi yi o wa be ni kon soro mun ba yo soro lori phone eni o si Nigeria ora afa e ba n shadua fun lagbaja eyan mi ni afa na wa shadua o kan kankan ah emi gba fun pada ah sama gaba ah afa to shadua fun mi yi leyin ti ba send owo yin ton emi nikan mo npo o ti ba send owo yin ton e ba fun na 50,000 ku gbo ko to ba ah ah exchange tori olo ah olorun ko baba gba mi kun yin olorun ba ko hun o ku gbo nkan tan so ko si lo opportunity ko hun fe ri number ni to pe mi láti sọ pé òun fẹ́ dúpẹ́ àbí òun fẹ́ ṣe kínní kan ẹni tó sì pè mí náà ò retí pé kóun náà dúpẹ́ gbogbo káàfáà pè mí kó dúpẹ́ because àwọn tó bá wà lókè yẹn wọn fẹ́ kéèyàn ṣí ànọ́mbà wọn fáwọn èèyàn káàkiri. Mo wá rá láti lákàǹtì mi ṣé òun ló bá mi lákàǹtì òun kọ́ wọ́n wá ṣe bẹ́ẹ̀ wọ́n fi 50,000 tiẹ̀ náà sí kí má wàá fún mi ṣe déédé mi ṣe déédé. Tolo lo won bi mi eh olowo bi mi yuhibbu na dunya wa yansalu la aqra awon me da na aye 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 la like eh ifi aye lo wa le mi wa ati gbagbe ojo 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 gberin ti gbogbo lo sesiro fọlọrun yin sesiro fun fọlọrun isiro eleyi ti mo se yen yin pada se waju ọlọrun tabi gaga ni pe yuhibbu na kusura wa yansa na kubura gbogbo nkan to da yen owo yen wa po mo wa fi ra nkan to da mo wa fi lo ra aṣọ kan to je pe aṣọ kan yi aṣọ yen lo gba ijunu aye mo wa lo ra ese se mi ranti pe mi na o pada wonu sare ti mi ba si didi pe Olorun obi ni agboro si didi didi yen ohun ni o ma toka re lo si bi iroyin ti o ma fe lati ma fi iroyin gba eni to nlo eyan re ni eni to nlo yen eyan re ni ma wujida la aqlu fi qawmi illa sa'id ani ba dede ninu eru eda ani ba dede lodun iyan illa suidu abi ke oje lori re mo wa se dede e mo wa se pelu afa sai se mo ke mo ti gboruko ni won ma lo lori re eyan lo lo eyan dada lo lo ah o nice ko wa dojo kun eni to pe mi accidentally boya ko won na abi nkokan boya won se video call pele nkan to won na tun damu again to se mi mo won wa para won na ki lolu won afa sayin kini kan olodun wa lati ri fe ti lojo e para o da bo won yi mo ti gbohun yi ri mo ti ba yin soro ri be ni lodun afa al mahbub billah be ni aṣọ́dẹ̀ẹ́dì iṣẹ́ fún yín iṣẹ́ wo ni o ọlọ́run ti dé nìyẹn
tu lo lo so pe emi ro ni gun eh ah moni ko fun 50,000 ije relationship to wa laarin mi ati eniyan njo le to mo lai lai mo ti padanu ona meji mo ti padanu en to fun mi lowo mo ti padanu afa to jore mi lati bi aise dede lati bi aise dede awa ni iru e da ti o ma se be ti o je ko wo ko ni ni dede ninu eru e ta ni ba nbe aya fi keda na ju lori bu eyan lara awon owe to je pa awon to ni lakai ta awon lagba na npa nipa dede afa ni indama yantai konunu yabuda togiyan eja paro olorun Allahu akbar ti o ba ti si dede ninu idajo mo ebo ti o si dede ninu idajo kokon mo egbe eyo ta nda ko si dede nbe mo omo buruku awon eyan bu ni o pada ma wa jare tabani ka ma won awon loya wa on ba gba awon ejo kan lo si ile ejo on ba di fun won lowo won gba di fele bi won gbe bi falari ti o ba ti si dede ninu ero ninu ayi ninu ero omo edamo awon eyan bu ni o ma pada wa da lari awon ni o pada ma ruru wa ewo Nigeria dede ni o si mo tawon eyan bu fi ruru wa Nigeria ko si dede ninu ero awon ti da won saaju wa mo lo wa je pe ko si dede ninu ero wa mo ni Nigeria afa o so tomo pastor o so tomo ko sa fa to ni dede kankan lo mo ko sa fa pastor to ni dede kankan mo awon tolorun tun fi se awon pe awon kankan wa so pe awon alase yin ni ko si dede ninu ero won mo ohun lo je po lohun lo je pa awon to wa je pa awon to wa n gori wa sin awon lori igbu awon eyan lo wa awon lo wa n jare wa Nigeria kọlọ ku sanu wa mosani kulli insani an yuro aqiqatal adalat ninu gugu oju oju se omo eda ni ki onikaluku wa ta lo mo nkan tun je dede oju se wa the first thing to ye ko omo eda to ba nila kai omo eda to ba gbọ to ba je dulurire the first thing to ye ko koko di meru e ni pe dede mi ni konko ni nkan mo temi mi si ni je ki ti o se temi ko da po mo ti temi emi no si ni gba nkan ti o se temi mi ni gba so nkan akoko de ko me da ma ni ohun ni ko ni dede ninu ero ko si to ba ni dede ninu ero wallahi gbogbo nkan ma rorun fun eni won ma wo ekiri ni e gbogbo ta ba wo ri social media aten to fa ateni to fa won ni dede mo ni eliyo ma ti tori pe leyin ni owo ju mi lo program ti mo nse gbogbo nkan ti o ba fe se laye ko kokko ni ni emi pe o mun se ti tori tolorun ati tanabi to ba ti ni igbagbo pe tori tolorun lo fi se to laji okan pe tori tolorun lo fi se to laji okan pe tori tara re ni ah ku gbe bi iru osegun lo titi oni ja ku bo pe titi na bo pe boya aye o pada mo orisirisi la n wo kaakiri lori social media ah gbele boja ni kini godumi lo e mo saju e bere program yi o saju mi bere program yi so wa danu aye sibi to ye ka ma ti nkan to ye ka ma wo ni lori pe kini lori pe imo tare ni nikan o si dede mo ninu ise te oni kalu gbe dani o si dede mo ninu orin to ni kalu ko rin ko si dede mo ninu nkan to ni kalu ko so senu lo wa de se wa ru po lohun ba fun ra e
Olorun ba abẹ ru ko Olorun bo mo nkan tun se ni abọ Olorun abẹ kan ti ru ko Olorun ni dajo ni afan o ma da mo eshi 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 ojo ta ba ku esun ni ku idajo Olorun ku si dede Omadamu esiri. Ojo ta ba ku esan yin oni ku idaju Olorun ba si ku si dede. Eje uware. Al musibatun laysa bi zulmil asrari bal fi somtil akhyar. Erin agbaku ni. Agbako to ba yi. Ko nse ri to de awon eyan bu nikan. Agbako to ba yi to di bali ayilin. Al musibatun laysa bi sulmil ashrari bal fi somtil akhyari. Agbako to de ba yi leni. Nba to je pe ama ko je tori eyan bu awon eni re won ti to ye ki won soro won soro mo awon eni re to ye ko soro won soro won ti dayeru tori pe kini won ti je dudu won le sododo won ti je dudu won le sododo awon eni re to wa ye ko soro won wa dake je awon eyan bu awon lo wa gode kan tawon eniri tawon na ba le fenu won soro awon ta expect ki won soro to ba soro eh to ba soro aye o pada wa gun aye o to aye o gun aye o to eje a se dede ka si se dada tori pe kini olorun baba to da wa ba to se dede laarin ara wa ni to si dede fa wo ni da to da ninu gbogbo nkan to da olorun o si sabosi fe nikankan o si lohun ni sabosi fe nikankan eje a si dede o lenu ise wa ninu ile wa laarin egbe laarin ore tori pe kini oba to da wa gogo fura wa oba oni dede ni wa qulu qala aza astaghfiru wa lakum subhana rabbika rabbi izati amma yasifun Wassalamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Jazakum Allah khairan Sheikh. Adupo po lodo afa wa ti won ba wa so oro Olorun. Akiwon kuse. To yi awon Yoruba ninu lakaye won ni okunrin to ba sun rara fun okunrin egbe. Won ni akose lo se. Ko ba ka ba ni malam. Ti bere abeko. Na. Atoro albaika to po fun afa Ale mabubillah ati afa Said Olorun ma se je ki ari won pe omo bi won ma se dan won lagba aleikum mo aleikum daraja aleikum baraka Olorun ma se fi fun won ora daraja bi jai rasulullah sallallahu alaihi wasallam bi jai barakatu zaja rasulullah wal fatih wa ayyuha allazi yaduluna fi laf wajh fasabbih bihamdi rabbika wastaghfiruhu kana tawwaba amin ngba ti afa soro lo o da bi pe ki afa no ma da ke mo ni sugbon asiko ba wa lo e ma binu eyin eyan te gbo ni le take question pupo le ni tori ojo ti lo sugbo yo kan pere ni ma kan kanu question ni just one because of time now kibi iyoju ti a le fun tori pe the way the society is aye ti baje gan ko si eni to se dede mo everybody sari lati wa wo oni kaloku ngba je ngba loju ki ngba lowo e ki ngba o le gba loku laye nisin so as Muslims imoro la le fun awon eyan wa lati fokan won balẹ pe nti Olorun ba funyan ida kan le se naam Olorun je ari e pesa Olorun je e pe fun wa sa iru awon bayi imoran ta le fun won ohun ni pe ki won yonu si nkan to Olorun ba se fun won ki won dunu si die ti Olorun ba se fun won ki won yonu si afa ni inna lillahi ibadal futona àwọn tèmi ọlọ́wọ́ bá làwọn kọ́ ń ṣe inú àwọn ẹrú sì mi àwọn tó gbọ́nu wọn tààrà kú dúníà wà káfọ́lì fìtánà wọ́n gbáyé jù sílẹ̀ torí pé kí ni wọ́n ń bẹ̀rù àwọn wàhálà tó ń bẹ̀ ń bẹ̀ so ẹni tó bá bẹ̀rù wàhálà yẹn
un wa ni pe nkan ti o pada wa se ni pe a ba ni ro di tu bi mo ko sa mo la uli wa fa wa di tu amuri ila khaliki wa fa wa di tu amuri ila khaliki wa ba ni ro di tu mo lonu si bi mo ko sa mo la uli e to na ba se fun di e to na o se fun mi lowo ba fa ni mo yonu si e to na ba se fun o to wa lowo won ko yonu si ma to du bole ko si nkan ti o pada wa ropo iyonu si pe oyonu si eyi t'Olorun ba se fun e tawon ero mi sare wo die t'Olorun fun e awon ko si nwo wo na ko si da fun e die t'Olorun se awon ko si wo pe ah mo fe ri bi lagbaja ti wo si nwo fun re pe Olorun mo sore fun e ko si nwo re be nti olowo awon ko na e wa wo na bi en to lowo lowo yonu si ipin t'Olorun baba ti pe fun e yonu si baba wa lajeje sonu ti ran pe ya shakila ya dikila te sikubi ma kuti bat fa iro dita bi diki asibukala ya shaki ya diki mo wo to npariwo bi ya nira kan de ba owo o wa gbogbo o ri o taja kota o ro ku nbe lohun po lohun gbo lohun gugugbo ya shaki ya dikila te sikubi ma kuti ba ma suku ma pariwo mo ma lo le alafa kankan ma lo le pastor kankan ma da okun re la mu pe a si mi nese kan ti mo so lohun ti o bi se fun mi ni bi ma ku ti ba time to nsele awon lohun ti ko bi bi o se fun ni sugbo ogun e ni o to le ni to fa iro dita bi di asibukallah to ba ti wa jonu si olohun ti je ogun e ni jonu si ipin olohun ba pin lo pin ba to ba ti jonu si olohun se ti e na allahu akbar Allah akbar oya message ni a ma tubo ma temo awon eyan wa leti pe ki won yonu si iba to lo ba se fun to ba ti yonu si ton de nisuru ton de tun fi ibele okun gbogbo ti a fe ti o ti to a pada gbe wa seku well ojo de ti lo boya ki sare kai le oni are awon afa di awon pe ka ma ton ra eni lo ti poju pe imoran wo la le fun awon afa na ka won na le tele generally speaking awon afa tun tora won e bi pe arin afa le o da ti nba eton arin awon afa la ti nba ka ma gbara wa loju ka ma tu se ote ka ma si gbugbu e nkan imoran to wa nbe ni pe e ma je ki arin tawa t'Olorun ku daru alladina qalu rabbuna allah thumma istaqamu tatanazzalu alayhim almalaikatu alla takhafu iru aya yi tabani ade ko kayo ni pe afa ti wo ba ri to ye pe won sabo si abo won sorisirisi nkan t'Olorun ba lodi si iwo sa ti ma je kaarin iwa t'Olorun ba re to de ma je o daru to ba ti je kaarin iwa t'Olorun ba daru ah kilode won awon elomi wa ti je pe won mi yore won ma fi nkan ba daru fun won pada didi no fila meji na nibi ti gbagbo de to ba tin kino fila to tin yono fila bi ti olorun si ma gbe bukata na ta fa ko ba to ma nse nkan ti mo ton se eh mo si ta kana wa illa mu asha wa mo si tu illa mtasha lam yakun ayi to nse yen awon ta won olorun ba tori laarin awon afa na gbugbu afa ko ni wa aljanna gbugbu afa ko ni wa aljanna gbugbu eni ta wa foju pe ko ja afa na ni wo na ai ja afa e wọ́n àwọn afa tó ń ṣe bẹ́ẹ̀ àìjẹ́ afa ẹ̀ ò ní jẹ́ kó wọnú ìmọ̀ ajá afa ẹ̀ kò garanti ẹ̀ kó wà lè buhari wà lè jẹ́nu afa àtàbáwárí tó wá ń ṣe irú nǹkan báyẹn lára àwọn tó náà wọn bá sọ náà ni ẹ pé àwọn kan wà tó jẹ́ pé àwọn tá à ń sọ yìí yohakibuhun binari á jẹ wọn yà wá yohakibuhun binari á jẹ wọn yà pẹ̀lú náà ọlọ́run má jẹ́ àwọn náà torí pé kí ni ọlọ́run bá fún rẹ̀ òun náà ló mẹjọ wọnú òun ló mẹ òun náà ló mẹ tó sọnù ṣùgbọn nínú àwọn ọrọ ẹ òun náà ni pé ìwọ fúnra ẹ àwọn afa àtòrí yìí gbogbo lẹẹkan sí gbogbo afa àtòrí kọlá afa so wọ má jẹ káàárín ìwọ àtọlọrun ọba ẹ má jẹ ó dàrú aṣọwá náà rọbí kan. Jọba Isa ti Abraham ti fún wẹ́sẹ̀lá wà lálùbọ̀ sẹ́lẹ̀ wà lálùbọ̀ sẹ́lẹ̀ tó adúgbò ẹ̀gbọ̀n kó tó di pa máa lọ so afa àtàyè sí amen eri gbogbo awa jomo gbogbo awa jomo sunu re eh at mura
specialist. Olo ni juba je. Amen. Ila la aman wa ila la aman. Amen. Eyan bari eyan gidi. Olo to eyan to bari duro si labe ke ni e ma dupe folohun. Ohun na ni tawon doctor wa. Akinwumi Uthman. Baba wa lo je. Afa wa lo je. Murshidi wa lo je. Mentor wa lo je. Won wa diyan dada. Eyin jo mo advice mi a fun yin ni pe e ma so nkan to danu e si ma se abosi tori pe kini anabi ni la rahatan lil asud ugbon to ba nse teta pelu eni ti olorun ba gbe si waju won leni to duro to to se dada oniru awon be oni ni simi awon baba wa olorun je kemi yin ogun amen olorun je ka lafia yin o po amen istijaba ara yin olorun ni mu ku nbe gbogbo awon ojo ma tu wa bi olohun leni ojo nla yi lojo to gba iji ninu awon ojo ti awa yi ti se ojo juma gbogbo bukata eni kokan wa pata olohun wa ba wa gbe amen nkan to ndu eni kokan wa lokan lo bayi bayi olohun ba fi dun anu amen eyi to ndun anu olohun ma no ba lo je sibe amen amen gbogbo eni le ke bukata kan lo fe ko olohun ba se amen ni awon ojo mo olohun ba se olohun ko ba wa se fun yin amen ko ba gbe bukata yin Olorun ma dagbe si aye ni o. Amen. Inira o kiri YouTube. Olorun ma fi kanin kokan wa. Amen. Wo awon jomo pata lokun ilobirin pata Olorun je won jire awon mo. Amen. Ma je foju fun omo o. Amen. Wala te ti lori won. Olorun eyin te se wala dole je. Amen. Oju te fi to won. Olorun ni je gbata e je won mo kuju na wa fo. Salaama amen. Te fi wo mo. Te fi to won te ran fi de eyan. Olorun wa ni je gbata e ma je won mo ko won oro. Amen. Wala wala wala. Wala kuwata amen. Bu ko tin je daada lori gmerin aye Olorun ba wa se fun won. Amen. E tun ja buru mo Olorun ba se fe ijomo wa so lo le. Amen. Ma fi le ma fa wa na le. Olorun ma fa wa na le o. Olorun adawo ki Olorun o dan ti o fi dan wa wo ti o wa ni ni aluyo ti o ni ti o ni ni iwosan ninu Olorun ma fi dan wa wo. Amen. Amen. Wala kuwata illa bi billahi min shaitanir rajim. Bismillahirrahmanirrahim. أدوك رب العباد إليك كل مراد تعلم ما في فؤادي يا ربي أجب دعانا يا ربي أجب دعانا يا ربي أجب دعانا سبحان ذو الملك والملكوت سبحان ذو العز والجبروت سبحان ما أمره أجيب سبحان ما شانه قريب سبحان ما للولا قريب سبحان ما للجهة مجيب وأدورا وآتياته Maja ka wona lo fifo lola nabi muhammadu lola qurani oro oluwa oluwa ma se wa ni tan wole maja gbe le woran ode sati andaku ma ya wanwere maja si wi gbe ni aye wa o wa dura wa ti ate Maja ka wona lo fifo Lola Nabi Muhammadu, Lola Qurani oro Oluwa, Oluwa ma se wa leru aye, ma ja gbaye yi wa woran, sati adaku wa wa ya nwere, ma ja si wi gbeyin ade wa, wala haula, wala quwwata illa billahi aliyyul azim. Amin. Shukran jazakumullahu khairan eyin yo wa e ma binu ayi ani gba question pole ni sugbon o ma nwo ni ka jero pele nu sugbon o fa okun je we thank everyone who has been supportive and who has been contributing to the continuous broadcast of this program because it is very difficult. Some people have been contributing materially, some people have been contributing using their intellect, some people have been contributing using all the resources bolo se fo bo gba ni ba pa o kete se tin mo lo fi no gbogbo en ti encourage you and you are supporting the success of this program ona ma share son lesson ah mo ba se le kin sugbon ba no bi se ni ka wa ki wa pe bo je zakum la khairan jazila fun la liki adua ti adobi ni ka ma se fun wa ni adupo po ni afa wa awon afa wa meji ti won wa ba wa soro le ni ta pe ti won je wa gbogbo ateyin na ba n pe olodum ona ma se ma da si oro ti na ile oro yin ona ma jo da charilesh letin broadcast ni ebute meta charilesh hotel lodo awon afa wa alhaji sharafuddin alesi loye ibe ni won tin broadcast ni lateko charilesh olorun ma babe jelele olorun ma se je ko bimo to po
kupo la la ilaha illallah ko to wa visit UK you know la la ilaha illallah ala muhammad aminullah gbogbo awon ti won sise ni be olorun ma fi di ide si be gbogbo olorun ma je ki awon to ba wa awon ni bara olorun ma je ku si be olorun ma je danos ni lorun olorun la la ilaha illallah ala muhammad aminullah gbogbo eyin na te wa duro ti wa lo ba sa gbe yin oga ori te yin na fe olorun ba ma sa si be fun la la hawla lana wala quwwata lana illa bihamdika ya rabbal alamin to eyin wa until next week Friday again when we bring another scholar to your screen. Please stay safe. Coronavirus is still very much around. Maintain social distancing. Follow government advice. Wear your mask. If you are be above 65, do not go to the mosque. If you are below 12, stay at home. May Allah forgive us. May Allah accept our prayer. Wa taqabbalallahu minna wa minkum. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.